orí méjìlá ni. Yorùbá dẹ̀ dá orí sí ọ̀nà méjì. Orí kan ni orí ìta, a dẹ̀ sì ní orí inú. Orí ìta lẹ̀ ń wò yìí, orí inú ni ìṣẹ̀dá wa. Tí ẹ bá rí tí Yorùbá bá bínú tán tó bá fẹ́ ṣépè fún yín, a ní orí mi á dá fún ẹ. Orí mi tó máa dá fún ẹ tí wọ́n pè yìí kò ń ṣe orí ìta. Orí inú, òun ni ìṣẹ̀dá wa, òun ni ẹlẹ́dàá wa, òun ni alábàárìn wa, òun ló ń tọ́ wa sí ọ̀nà. Ẹ káàbọ̀ sí abala Funfact. Èmi ọmọ yín náà ni. Òrèǹtè yín, ọmọ Yorùbá tọkàntọkàn, ọmọ Odùduwà pàtàkì, ará wọn lọ bí òyìnbó, atakere ìyọ́dún, ọ̀jọ̀gbọ́n nínú àwọn onítàn, èmi Bọ́láńlé onísítórì, ọmọ Akíntọ́lá lóde Èkó ló wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìmọ̀mọ́ níbikíbi tí ẹ bá ti wò mí, yálà lórí ìtàkùn ayélujára ni, ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé ẹ káàbọ̀ sí abala Funfact. Lónìí ọ̀rọ̀ pàtàkì kan ni mo mú wá fún yín. Ọ̀rọ̀ náà ṣe kí ni ọ̀rọ̀ tuntun ni, ọ̀rọ̀ tó dẹ̀ ṣe pàtàkì sí àwa Yorùbá lápapọ̀ ni. Ṣé ẹ̀yin mọ̀ wípé obìnrin tó rẹwà àti orí ló ti rẹwà? Ṣé ẹ̀yin dẹ̀ mọ̀ wípé ọkùnrin tí ó rẹwà àti orí náà ni ó ti rẹwà? Ọ̀rọ̀ nípa orí ni màá máa sọ lórí ètò tèmi. Nítorí ṣé kí ni kẹ́kẹ́ máa wo ètò Ìmọ̀mọ́ torí pé màá máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta lórí ètò Oyinmomo. Ìgbàgbọ́ àwọn Yorùbá nípa orí ni mo fẹ́ ṣàlàyé lórí ètò tèmi. Mo ti mọ̀ pé inú àárẹ̀ ti máa retí pé ó ti ẹ̀ tí sọ̀rọ̀ nípa orí rí. Kí ni àgbàgbọ́ àwọn Yorùbá nípa orí tí àwọn olóyìnbó ń pè ní philosophy, torí pé a ní philosophy nípa orí ní ilẹ̀ Yorùbá tí àwọn oríṣiríṣi oníwádìí dẹ̀ ti ṣe ìwádìí gan-an lé lórí. Alákọ̀ọ́kọ́ ni ìgbàgbọ́ àwọn Yorùbá nípa orí ni wípé orí ẹni ni ìṣẹ̀dá ẹni. Orí ẹni ní í ṣí iwájú ní gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe ní ayé yìí. Tí a bá fẹ́ dẹ̀ ṣe nǹkan kan nílé ayé yìí, ẹ jẹ́ ká bèrè ní ọwọ́ orí. Nítorí ẹ̀ máa ṣe rí i pé wọ́n máa ń ṣe ìkọ̀sẹ̀jáyé fún aláboyún láti bèrè wípé ọmọ tó gbé sínú yìí kí ni orí fẹ́ jẹ́ kó wá ṣe ní ilé ayé. Àwọn Yorùbá gbàgbọ́ gan nípa orí yìí. Nítorí ẹ̀ máa ṣe ní gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa bèrè ní ọwọ́ orí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní ibikíbi tí ẹ bá ti wà kẹ́tí ń wò mí, gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe nílé ayé yìí, ẹ jọ̀wọ́ ẹ máa bèrè lọ́wọ́ orí. Ìgbàgbọ́ kejì àwọn Yorùbá nípa orí ni wípé orí méjìlá ni. Ó yà yín lẹ́nu, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Mo mọ̀ bó ṣe máa ń wò mí, ẹ máa wò pé orí kan ni mo rí lórí orí ẹ̀yìn. Báwo ló ṣe wá ní orí méjì? Orí méjìlá ni. Yorùbá dẹ̀ dá orí sí ọ̀nà méjì. Orí kan ni orí ìta, a dẹ̀ sì ní orí inú. Orí ìta lẹ̀ ń wò yìí, orí inú ni ìṣẹ̀dá wa. Tí ẹ bá rí tí Yorùbá bá bínú tán tó bá fẹ́ ṣépè fún yín, a ní orí mi á dá fún ẹ. Orí mi tó máa dá fún ẹ tí wọ́n pè yìí kò ń ṣe orí ìta. Orí inú, òun ni ìṣẹ̀dá wa, òun ni ẹlẹ́dàá wa, òun ni alábàárìn wa, òun ló ń tọ́ wa sí ọ̀nà, òun ni orí inú. Ìgbàgbọ́ kẹta tí àwa Yorùbá gbàgbọ́ nípa orí ni wípé wọ́n ní Yorùbá wípé orí làbá máa bọ̀ ká má ṣe bọ òrìṣà. Wọ́n gbàgbọ́ wípé ó yẹ kí a máa tún orí wa ṣe ní ojoojúmọ́ ayé wa, ká máa tún orí wa ṣe torí pé orí ló ń gbére pàdé ẹni, orí ló ń tọ́ wa sọ́nà, orí ló ń ṣàánú fún wa. Nítorí ẹ̀ ló ṣe máa ní orí jẹ́ ju ewé lọ. Orí làbá kọ́ bọ ká tó bòrìṣà. Kò ṣe wípé orí làbá máa bọ ká má ṣe bòrìṣà o. Yorùbá ò wí bẹ́ẹ̀. Yorùbá ní wípé orí ni ká kọ́ bọ ká tó bòrìṣà. Bí èèyàn bá fẹ́ lọ kọ́ ifá, èmi tiẹ̀ ti lọ rí. Wọ́n á ní ẹ jẹ́ ká bèrè ní ọwọ́ orí. Wọ́n ò ní kọ́kọ́ bèrè lọ́wọ́ ifá. Orí ẹni ló máa kọ́kọ́ bèrè ní ọwọ́ ẹ̀. Nítorí ẹni Yorùbá ṣe ní orí làbá kọ́ bọ ká tó bòrìṣà. Nítorí náà ẹ jẹ́ ká máa tọ́jú orí wa. Tí ọmọkùnrin Yorùbá kó máa gẹ orí ẹ̀, àṣà yìí tiẹ̀ ti kọ́ ó ti wá ya burata. Ẹ máa rá àwọn ọkùnrin tó máa gẹrun sórí rárá. Yorùbá gbàgbọ́ wípé àwa ọmọkùnrin ó yẹ ká máa gẹ irun wa lọlẹ̀ nítorí pé orí ni àtọmọkùnrin ti ń rẹwà. Àwọn ọmọbìnrin náà ká máa fọrun wa
ká máa ṣerun wa kó gúnrégé torí pé orí ni àtọmọbìnrin tí ń rẹwà. Mo lérò pé ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta lórí ètò tèmi. Ètò náà ní ju báyìí lọ. Orúkọ tèmi ò yí padà. Èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Ọmọ Yorùbá tọkàntọkàn, ọmọ Odùduwà pàtàkì. Ará ọ̀rọ̀ bí òyìnbó, ọ̀jọ̀gbọ́n nínú àwọn onítàn. Kò wá ní ju báyìí lọ. Ó dàbọ̀.